Mọ̀ dán láyò jẹ. Àbíkẹ́! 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 Àbílóye! Wọ́n gbọ́dọ̀ lọ! Àbíkẹ́! Àbíkẹ́! Àbílóye! Àbílóye! Àbíkẹ́! Àbílóye! Olódùmarè wà láìwọlé yìí. Ẹ̀mí ló yẹ yín ní ìbọn. Bẹ́ẹ̀ ni n tí mo rí lójú àlá mi nù n tó wá jẹ́ ìjọ lójú fún mi gan ni pé ó ṣe lè jẹ́ mi lóye àbúrò rẹ ní ọmọ yìnbọn lù ọ́. Àwọn èèyàn mọ̀ pé àlá máa ń rọ́ṣẹ́ ni àmọ́ àlá tèmi aláàpẹrẹ ni mo jẹ́ o. Bóyá kó sọ fún àwọn òbí yín kí wọ́n ṣe nǹkan kan sí. Lájà kí n bá ilé sọ fáwọn òbí mi wọ́n ní kẹ́mi lóye ó pa mí lójú ayé mi. Ṣé bẹ́ẹ̀ náà kórìíra rẹ tó ni? Lájà wọ́n kórìíra mi kódà gan mo máa ń rò bí pé àwọn kọ́ ló bí mi. Àròkàn ní mẹ́kàn àsùnwọ̀dà wá ìbàdí ẹ̀ náà ló kù. Àwọn àgbà pé sùúrù tó lọ́jọ́ ẹnì kí n mú un tì wọn ò ní pé wàá mú un kúrò láàrin ṣé o ti gbọ́ mo nífẹ̀ẹ́ rẹ o ń gbòórí ọmọ akúlàárọ̀ jí lọ́jọ́ alẹ́ olólùfẹ́ mi. Ọ̀yà ló nira o ọ̀yà ló nira ọ̀yà ló nira o ọ̀yà ló nira araba ń bí lónìí lọ ìkọsẹ̀ ọ̀yà ló nira o èmi mo làbíkẹ́ o olólùfẹ́. Sàgbéni ní ara lè sà ọmọ ojú gbélé ojú náà gbá ọkọ ọmọ ṣe kan kó mi ń wó ṣe kan kóra mi. Ààrẹ dákun ẹ̀lẹ́ òye ẹkùnṣẹ́ ò. Àbíkẹ́ bí ìbá ní káàbọ̀ ńkọ́. Mo ní bí ìbá ní káàbọ̀ ńkọ́ ní ìnáwó látàárọ̀ ní tó ṣe látàárọ̀ rẹ̀ iye lé tí mo ní kẹ́rẹ̀ẹ́ fún ní oríṣà ṣẹ́ẹ̀ tí lè kó ti lọ ti lè kó wá. Ìyá mi mo ní kí n ṣe tán náà ẹ̀mí lóye ní sọ ìyá mi. Kẹ́mi lè yòóyé Àbíkẹ́ ọ̀fẹ́ mọ̀ sẹ́pin òun ló dàbúrò rẹ̀ ọ̀yà ọ̀fẹ́ mọ̀ sẹ́pin ọ̀yà rẹ̀ gbà pọ̀ tẹ́ sáré tó ti láfún mi òun ló dàbúrò èèrà ni olè ọ̀lẹ́ àbíkó òkú lójú ehun ta ni ó ṣe látàárọ̀ náà iná kan tí ò sí parí tí ò sí yọmọ sẹ́pin ìyá ó rí gìlọ̀tọ̀ bí ajé ẹlẹ́kọ̀ọ́ tí ẹ bá fi ọ̀yà Ìkẹ́ onírú ọmọ ní àwẹ̀lẹ̀wà ọmọ tó fi ń tọrọ ọmọ. Òdòdó ìwà ṣẹ̀wé gbọ́ ẹ̀bọ̀ra tó tẹ́jú kóró sí lọ. Dúdú lọ dára jù láàrin mọ́ dúdú. Rẹ̀rẹ̀ lọ dára jù láàrin mọ́ rẹ̀rẹ̀. Òdúdú kọ rẹ̀rẹ̀ lọ dára jù láàrin mọ́ kẹ́fún. Èmi ọ̀rá dá mọ́ kù síbi kan. Ajá ló sì ń ṣe àgbò ló sì ń sí rọ̀rọ̀. Àbíkẹ́ ìrúlẹ̀ wà láàrin àwọn obìnrin. Olórí burúkú wo ló nà ọ́nà bí dáadáa rẹ ò bá tiẹ̀ lè jà ó lábúrò tó gbójúlé dákun tán kí rèé bá kí ló ṣe. Ìyá mi ni. Kí ló ṣe ìyá mi. Ìdí wọn náà ni mo ń sọ. Wọn náà ti mọ bí èrè ti pọ̀ tó lórí oríṣà. Ìyá mi wá ní lọ́dàkà. Mo wá ní mo fẹ́ dúró sí ọ. Ìyá mi ti gbá mi lójú gbá mi. Elédùà ó mọ̀ dáa kélédùà ó yọ̀ǹda làákàyè fún ìyàn. Mo wá ń sunkún bí arìndìn. Títóbi ìrè Elédùà ọba tó yọ̀ǹda ọgbọ́n fábùrò tó fi ṣàgbà ẹ̀gbọ́n ẹ̀. Òwìwí ń tijú ẹgbẹ́ rẹ̀ ní òwìwí ọgọ́. Ọmọ táyé bí láyé ń pọ́n ọmọ ire làbíkẹ́ Àbíkẹ́ onírú
kí ọmọ ọ̀sùn bóun lọ lẹ́nu ẹ̀ títí. àbí kí ó mọ̀ sọ yín lẹ́nu ìyá mi. Fara rẹ̀ balẹ̀ kò lè sọ èmi lẹ́nu yọ yà sọ ara rẹ̀ lẹ́nu tó ti yọ káàtúrí pé yọ sọ alẹ́nu yóò ṣe tí ọ̀dà ní ilé ìwé tí ẹ̀gbọ́n nígbà tí wọ́n sọ pé tọ́ pàdé ẹ̀ lọ́nà kí n wọ̀ wá sí i. ẹ jẹ́rìí mi mo bú dáadáa. lórí gbogbo àgbàlagbà tó ṣe é gbọ́n òun dùnú nù Ọlọ́run sì fi kí ni sí ọlá ìwọ lọ́wọ́ kọ̀ orí kọ̀ ẹkún ìyá tí ń sun ẹkún ẹgbẹ́rẹ́ yóò fi ìdìmọ̀ fún wọn títí láéláé nù kí ègbó kí èdàgbà àbí kẹ́ ẹ̀ dèdè ní ọmọ rẹ ní mọ̀ nǹkan fún. yọ̀wọ̀ dá fún yín bẹ́ẹ̀ làbí ni mo mọ̀ náà dèdè rẹ̀ sẹ́ni ní bá sunkún ìyá ní sunkún orí ìbú ní sunkún egbére lọ táwa ní. ní bàjẹ́ tó ìyá rí lọ́wọ́ rẹ̀. kí ni màá ṣàbíkẹ́ ìgbà ẹkùn tí a jẹ àwọn ẹnṣẹ́ ti ẹyọ náà mọ ẹnṣẹ́ ti di ní tàǹtọ̀ ń bọ̀ bá padà tó yọ wá ṣàlàyé tí bá palẹ̀ kọ́. ó sùn mí èmi ò mọ̀ pé pàlàpàlà wà nù. àgbọ̀dọ̀ rẹ̀ ń fẹ́ èmi ò mọ̀kọ́mọ̀ sunkún bí egbére bí èdè. wọ́dà ọ̀fẹ́ bá ọ̀sọ̀rọ̀ wọ́n ti ẹ̀ palẹ̀ kẹ́ ní ìmọ̀. ẹ̀gbọ́n ìyá mi ṣé èmi ní wàá palẹ̀ rẹ̀ mọ́ ni. ẹ̀yin wàá kú kí là ń bá mi sọ dáadáa yìí kí ló sọ yìí ọmọ bọ̀bọ̀ jẹ́ fún mi bẹ̀rẹ̀ kọ́ ọmọ kọ́kiri fún mi ọmọ bọ̀bọ̀ jẹ́ fún mi ọmọ bọ̀bọ̀ jẹ́ fún mi èwo pàlàpàlà kí àwa nù bẹ̀rẹ̀ kọ́ ọmọ kọ́kiri mẹ́kọ́ kódà wọ́n lè dúró ẹ̀ bí irú ọ̀rọ̀ wo lọ bá sọ ó kó díẹ̀ mbẹ́. o fẹ́ kókùtà tiẹ̀ bá mi ni. ẹ̀rọ arúgbó irú bí oyin ojú ìlú mi wẹ̀lẹ̀mù ọ̀ ń kọrin ni. ẹ̀rọ arúgbó irú bí oyin dé ó tán ogbólóhùn méjì tó èwo ni ẹjọ́ gégégégégégégé. ẹ̀mí lóye gàràgàrà rẹ̀ pọ̀ o gàràgàrà rẹ̀ pọ̀ bí n ti sọ fún ọ. káláyé tó dáyé ni wọ́n ti ń polówó pé ẹ̀rọ arúgbó ẹsẹ̀ ibẹ̀ ojú irú mi wẹ̀lẹ̀mù irú bí oyin mọ̀dé. wọn ò ní ọmọ polówó àmọ́ èwo ni a máa polówó bí ẹni kọrin ọ̀ ń kọrin ni ogbólóhùn méjì tó. bàbá ìdélù tá ń lọ bàbá ìta wọ́n nà ọ́. ẹ̀mí lóye sọ lè mú mi ni. mo ní sọ lè dá mú. ó ní kọ́bọ̀kọ̀bọ̀ ìwọ ò ṣe dúró. ẹ̀rọ arú ẹsẹ̀ bẹ́ẹ̀ ojú irú mi wẹ̀lẹ̀mù. ẹ sọ fún mi bó wàá ní àlá tó tó kó o lá. bí mo bá lálàá èmi àti ẹ tá a bá ń jó tá a ń jó tá a bá ń kọrin ìfẹ́. lójú àlá náà. aláàmọ̀dùn gan. wọ́n jẹ́ ń parọ́ tán ọ́ ẹ̀mí lóye wọ́n jẹ́ ń parọ́ tán ṣé orí tẹ̀yìn bá ti lè lálàá lójú àlá tó ti ń gùn lójú àlá ojú ayé rẹ̀ kì í sábà san. ìgbàgbọ́ rẹ nù bí ó ti rí nù. ẹ mọ tẹjà lọ bẹ mọ èmi ló ṣe ọgá tí òfin kiri lónìí. ṣé o mọ̀ pé èmi ló lórí inú ilé wa ni. ó ti dá láṣẹ ẹnu o. èmi ni o ní tí n bá ti wí òun la bẹ́ gé. Àbíkẹ́ ó ti parí èmi àti ẹ̀kọ́ ó ti kiri lọ. dákun torí Ọlọ́run ta ni ẹ̀gbọ́n láàrin ìwọ àti Àbíkẹ́. èmi àti Àbíkẹ́. Àbíkẹ́ lẹ̀gbọ́n àmọ́ èmi là. ìwọ làgbà. èmi ni. jẹ́ ìṣòótọ́ ọ̀rọ̀ fún ọ. ṣé o mọ̀ yìí pé téèyàn bá kọ̀ téèyàn bá sọ pé èèyàn ní fi dúdú ṣiṣẹ́ tó bá dàgbà yóò fi funfun ṣiṣẹ́. bó ló sì máa ń ṣe báyìí náà ṣé wọ́n ń ṣépè fún mi ni. ṣépè fún ọmọ ṣòótọ́ ọ̀rọ̀ fún ọ ni. nígbà tí ọba mú ọlá nísìnyí tó ẹgbẹ́ àti kiri àti ṣe iṣẹ́ ó ní ọlá tó bá délé nínú ilé mi bó ló ṣe wà padà. wọ́n tẹ̀ já délé ẹ̀tọ́ ṣé àgbọn sọ̀rọ̀ mi fún ọ̀bá lọ́wọ́ tó fẹ́ fi yóò mọ̀ lọ ni. bó ló sì. ẹ̀mí lóye ṣófin mi lẹ́ni ẹ̀mí lóye ẹ̀mí lọ àdíbí. ọ̀rọ̀ mi ti wá dóríta fògbé ni mo bá yìí bàbá mi ní dandan mo gbọ́dọ̀ mọ ọkọ wáyé bíbẹ̀ ẹ̀kọ́ ọ̀run tí bọ̀ yìí lòun ò fi ní pé tí ò tẹ̀mí lọ́rùn. ká mọ̀ rí o lórí kíni
gbọ́ná ìwọ ò ṣe mú òjò lọ. òjò eléyìí mọ̀ kan dára rẹ̀ láàmú ni kò sí tèmi ò fi ṣe ṣé èyí ní mò ń lọ lílọ́kọ̀ Ọlọ́run má jẹ́. Ó dà náà àyàndọ̀gbọ́n kọ́. àyàndọ̀gbọ́n ló béèrè báwọn ṣé ọmọ tó ṣe fún mi. Bàbá àlẹ̀kẹ̀ akó ìkótó ohun àmúsọ̀rọ̀ níbẹ̀ olówó ni mí mo lè má jọ tàgbálù mọ̀mọ́ èrè wa ni. ẹja délé. tó o bá lọ. ẹgbẹ́ mi àìdọ́kùn à ń lọ fọ́ kẹ̀kẹ́ àgbàlù mọ́ ni o àsìkò sí fọwọ́ dání ilé ẹgbà mi o. ìtumọ̀ yìí tó wó ni wọ́n jẹ̀ fún ló. gẹ́gẹ́ inú rẹ̀ bọ́ọ̀lù ẹ̀mí gẹ́gẹ́ ìṣẹ̀dẹ́. àfẹ́sọ́nà mi ni àfẹ́sọ́nà mi ni o. irọ́ ni bó bá ṣe pé lóòótọ́ ẹ sọ́nà rẹ ni ó jẹ́ ìsílẹ̀ ọba. mo gbé o bọ́ bá gbin ẹgbẹ́ ọmọ ẹ̀rọ gbọ́gbá ni ṣé bá fẹ́ sọ́nà lẹ́pẹ̀rẹ́ ayé àwọn èsì sọ̀mọ̀ràn tí mo rú gbínú tara o ẹ̀ṣẹ̀ tí ó táwà náà rí ni. ẹ wo ẹ̀dá kùtù yóò ní ta o lágbo ilé wa gbọ́dọ̀ ọmọkùnrin tá ìdẹ́dẹ ọkọ ẹ má bá yé mi jẹ ṣàánú mi. àbí ń pè ọmọ ẹ̀rìn. mo gbé o ó tiẹ̀ wá dáa báwọn ó tiẹ̀ dáa báwọn kí n kọ́ lùdò. Wọ́n bá ti mọ̀ pé ẹ̀ lè ṣe jẹ́ kí mi ó ṣe. ẹ jẹ́ mọ̀ bọ̀. Gẹ́gẹ́múlájẹ. Ọ̀ya Gẹ́gẹ́múlájẹ. Gẹ́gẹ́múlájẹ. Ọ̀yọ́ bá ń bẹ wọ́n ni. Sáà mi. Yá. sí ojú ẹ. Ajá yìí mo gbẹ o. Àyàn débi sí bàmí. Ẹyin mẹ́ta. Lórí mi lẹ́ẹ̀kan náà mo gbẹ o. Ìwọ kí ni bẹnu bí àpò. Sọ́ọ̀mù àwọn ọmọkùnrin ni. Mọ̀mọ́ wọn ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àfẹ́sọ́nà yìí rẹ̀ bẹ́ẹ̀nu bí kú sọ bẹ́ẹ̀nu sọ ọmọ àdéṣẹ́nu bí àpò àyà. Ẹ jẹ́ gbọ́dọ̀ ó yẹ sọ́ńtọ̀ fẹ́. Ọlọ́wọ́ lẹ́gẹ̀yà pàdé olórí burúkú lọ́nà. Akẹ́kọ̀ọ́ ẹ̀sẹ̀ kọ́ gbègbè àjẹ́ ọmọ fẹ́ fọjọ́ lọ́jọ́ lọ. Ọ̀rẹ́ wa iná wà ránṣẹ́. Ó ránṣẹ́ adé tòrútòrú. Ó lára kú. Ó lára kú. Ó lò fẹ́ dàpọ̀ fẹ́ tún padà wúwo. Ipò fẹ́ tún sí pọ̀ fẹ́ lákàkà. Àwọn náà wá wò ó dé ìlànà ṣe. Ó sì sọ pé ká dàbí ọgbọ́n pé ká rẹ̀ lé bá wúwo tó bá rí mi dà sí ìmọ̀ fúyẹ́lẹ̀ bàbá yẹn sọ pé ọ̀tún rẹ̀ ni ọ́ ìyá wà jẹ́ rí o ó sì fẹ́ jẹ́. Ẹ wo bàbá tí yóò ní bàjẹ́ o ẹ níyàwó ẹjọ́ ọdún làásù jẹ́jẹ́ mi mo jòkó lé o ẹ lè lérí ikú náà ẹjọ́ náà ti rí mo ti mọ̀ fún ọmọ àbí ìpàdé ni o wọ́n ti lọ fi pé mọ́ bọ̀ ọ̀rọ̀ ṣe é kí ni mo yún fitifiti bìdí àti pé kò ní yọ ọba bẹ́ẹ̀ ń sọ ládàá ọ̀làdà gbẹ́nu dákẹ́. Ọba ayé jẹ́ o. Ó ṣe tó tó yìí. ó yẹ ìnìkan lẹ́nu. Òrùlé mọ̀ bàjá mọ́lẹ̀ o. àwọn fẹ́lẹ́ doyún kò jẹ́ àríkún àṣẹ bí etí mi á mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ ni. Kò tí ẹ sì yìí ṣe fẹ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó ti kúrò ní mọ̀jẹ̀sí ọjọ́ tí ń lọ lórí ìlú. èmi náà mọ̀ pọ̀jọ́ ń lọ lórí mi àmọ́ ṣé ìwà fẹ́yìn tí ò tẹ́ lọ́rùn ni bí bá ti torí pé mo fẹ́ lélẹ̀ mo fẹ́yìn tí ò tẹ́ lọ́rùn báwo náà látún ní padà túká. Kódà kò burú elédùn òkùnkùn pèsè ọkọ tiẹ̀ náà fún un. Èso tán nígbà mo gbọ́ báyìí tí mo wò sórí àtẹ̀gbọ́n àtàbúrò wọn jẹ́ ká fi wé ti àyà àti ọdẹ tó wà lórí ẹ̀gùn àtẹ̀gbọ́n àtàbúrò gbéra wọn wọ̀ báyìí wọ́n á mú ọ̀rìn mọ́ kí a fi kẹ́wù. Ìkẹ́wù. Ẹjọ́ pọ̀. O ti dé láti yaba àpẹnà fún ọ. Báwo ẹ pé ẹ fẹ́ rán mi ní yaba àpẹnà àmọ́ tí mo fẹ́ mú lọ bẹ́ẹ̀ ṣàlàyé ẹni tí ń sì lọ bá gẹ̀ tí ì sọ fún mi.
mo ní ọwọ́ bá mi gbé nǹkan lọ sọ́dọ̀ ìyálájé lábàá pè náà sóòtún lọ́ọ̀mọ̀ ìyálájé ni. ọ̀dà ọ̀ tẹ̀lé mi wọlé nísìnyí torí mo ti gbé sínú yàrá ṣùgbọ́n ibi tó ń lọ ìyálájé lọ́mọ bàbá o kì í ṣe kó tó débẹ̀ kó tó lọ ranjú mọ́ wọn ń fẹ́ wàhálà o. èmi kọ́ ni mò ń ranjú mọ́ àwọn ní ọmọ ranjú mọ́ mi. owó ò lè gbójú ẹ̀ kó mọ̀. àbá mi kò ṣe gbójú kó. olùtọ́jú ọjà rí ẹ ìlọlẹ́ mẹ́rin tó dà á mọ́. má wulẹ̀ dúró dé mi tiẹ̀. yóò dúró dé ọ. ẹ kọ́ máa dúró tí mo bá dé wà ní. wà á lọ. ayọ̀fẹ́ o ẹran tí mo pé mo yìn lọ lò má lọ bẹ́ẹ̀ o. ẹ ń bèjì mo fẹ́ ṣe ni o. kan jẹ́ àníyàn. ọ̀dọ̀ yín náà mò ń bọ̀ ẹ̀gbọ́n rẹ̀ lọ. ó rọpo. ọ̀dọ̀ rẹ̀ náà mo ní kí n wá kí n ṣàlàyé fún pé bá mi tọ́lá ọ̀dà bá tó bá délé bá ń ṣàlàyé fẹ́gbọ́n rẹ̀ pé bàbá rán mi iṣẹ́ ní abà pè náà mo fẹ́ dé tí mo bá sì ti dé ọ̀dọ̀ yín náà mò ń bọ̀ kí n wá wò ṣọgbọ́. èmi lóye dákun gbáròyé mi sórí kì í ṣe pé ẹyẹ ò sì ń gbó o olódùmarè kan mọ̀ọ́mọ̀ fi ọ̀kẹ́ ṣe olórí gbogbo àwọn ẹyẹ yòókù ni ilẹ̀kẹ̀ pọ̀ ń gbà ṣẹ́gun díìdí ìyàn kele láàyò ni sórí nílùú wa yìí obìnrin pọ̀ tí ń wá mi o àmọ́ wọ nìkan lẹni tọ́kàn mi ń fẹ́ bí gbogbo olùṣe wa tóbi tó yìí lójú mi wọ nìkan lọ rẹwà jù dákun fẹ́ mi sórí ìfẹ́ ń lọ́yà ní sí wọn léra lọ́yà ṣe wọlé ńlé onírà ìfẹ́ ní Ṣàngó ní sáwọn èèyàn kòso tó fi wọlé ń kòso dákun mo bì ọ́ Fẹ́mi mo níran. Adélájà ṣé lóòótọ́ lo nífẹ̀ẹ́ ni. Olódùmarè gbọ́ mo nífẹ̀ẹ́ rẹ. Ó bá rí bẹ́ẹ̀ mo ti gbọ́ mo sì ti gbà. Èmi náà nífẹ̀ẹ́ rẹ. Ọgbà kì í ṣe pọ̀ ń tàn mí. Bẹ́ẹ̀ wọ̀n lẹ́wù bí agbádá. Mo lè fọwọ́ kàn wọ́n. Ṣọ́gbó owó tí mo bọ́ sọ àní bàbá náà mi ń ṣẹ́. Bá mi rẹ. Bẹ́ẹ̀ ni lábàá pè náà tí mo bá sì ti dé wọ́n ya ọ̀dọ̀ yín wọ́n wà á yọjú sí ẹ̀gbọ́n rẹ̀ ṣọgbọ́n. ọ̀dà náà o. tó ti àádá tó jayé ọlá mi. ọ̀dà o. èmi ń bá rí lọ. Adélájà ó bá ń kí bàbá rẹ o wọn ní mo ló ṣe èmi náà yọjú sí i òun ti wá fẹ́ wọ̀ báyìí o ọjọ́ ti lọ mọ́ dúró o lágbára Ọlọ́run lọ́túnla èmi náà dọ̀dọ̀ bàbá. Ìyálájé èmi ò lè ṣèlérí mọ́dù lójú ọ̀nà wọn torí iṣẹ́ nígbà tí mò ń bọ̀ lọ́dọ̀ yín mo rí nǹkan kan ní ọjà Báàsì tó wù mí kí n mú délé fọlọ́lùfẹ́ mi bí mo ti wá ń lọ ní ìsìn ọjà Báàsì ní kọ̀kọ́ yá àlùsí náà yín ra nǹkan ọ̀hún dání torí èmi náà ṣe ń kájú. dààmú dúró òun ti wọ̀. alẹ́ kì í lẹ́kọ́ méjì ọmọ ní tọ́mẹ́ fún nìkan. bẹ́ẹ̀ni Ọlọ́run ó sìn ọ́ o bá kí bàbá o bàbá mọ̀ sí òun o èrè kankan kò dúpẹ́ o. oko kájọlà alájẹ àjùwò ara kòkò lónìí ara lọ́la ni mò ń bá ká ó sì mọ̀ pé àgbọ̀dọ̀ sọ̀rọ̀ ara wa gẹ̀rẹ́ ara sókun sí wọn lórí tí ó jẹ́ kù lọ́ba dé fìlà ni yóò sì àgbọ̀dọ̀ sí fọ́nmọ́fọ́nmọ́ bó wà ní tí òun jà yí ọ̀la. Jayé ọlá tèmi ni Jayé ọlá ń jẹ. ẹnu ẹsẹ̀ bẹ́ẹ̀. ojú rú mi wà lẹ́nu.
kódà kọjá òfin àwọn ọmọ ṣe bá mi sọ fún kọ́mọ̀bínú àlẹ́ òmìnirè bàbá tó dòwòrọ̀ ọ̀la tó ti ń lọ kí lédùn àṣà mi wà ní bá ń jíṣẹ́ fún mi bá ń jíṣẹ́ o. Àjàdí wà jẹ́ ń bò ń. mo tó kan rú bò mí rú. èyí ò pọ̀ jù. o ṣeun o àjẹ́ ọ̀wà jẹ́jẹ́ o. Ẹ̀rọ arú ẹsẹ̀ bẹ́ẹ̀. dúdú báyìí ní sàwọn nílẹ̀ mọ̀ dúdú ẹ̀rẹ̀ ní sàwọn nílẹ̀ kò rẹ̀rẹ̀ kò dúdú kò rẹ̀ báyìí ní sàwọn nílẹ̀ kẹfun àní kí dúdú ó lọ kí mọ́lẹ̀ ó dé. Babolóyè ìgbà tó ti fọ́ ti di àkíkàrà bẹ́ẹ̀ ni. Kódà ìkòkò tó ti fọ́ ó ti di àpáàdì àfi ká wá múra kí aṣọ tó ti gbó kó má bàa dé kísà mọ́ wa lọ́wọ́. Gbà mí àwọn gbà mí ibi ìran bàbá tiẹ̀ ní ìpèwúrẹ́ láàbò fà ìran bàbá rẹ ní pàkúta pẹ̀lẹ́jọpẹ̀lẹ́ ṣàánú mi ìkòkò ẹyọ kan tẹ́lẹ̀gbára mi sì dérí lélẹ̀ ẹ má ti ń lọ bí ejò tó kọjá lórí àpáta tí ọ̀la pa ṣàánú mi ẹyọ kan ojú kan ẹ̀pà ojú kan èrè ṣàánú mi. Nítorí rẹ̀ náà ló jẹ́ kí n tètè máa jí oyè yín Babolóyè nítorí pé in tí ọmọ yìí fojú kó ẹbọ kàkà tí kagúnláyà ni ẹbọ ìwà lágbára débi pé gbogbo ẹni tó bá ti fojú kó Babolóyè tó bá rí olóògùn tó gbójú onítọ̀hún ò gbọ́dọ̀ lò ju ijọ́ méje lọ tí ó fi gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. ẹ má jẹ́ tèmi ó rí bẹ́ẹ̀ ẹ má jẹ́ tèmi ó rí bẹ́ẹ̀ rárá àtẹ̀mí ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Tó bá ti wá rí bẹ́ẹ̀ àfi ká tètè pàwọ́dà ká tó àwọn ṣe àmọ́ ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà. Sáwò Babolóyè ètùtù làwa náà ó gbé àmọ́ ètùtù tá a gbé ọ̀hún ètùtù fèmí rẹ̀. Àbíkẹ́ ṣé ò sí? Kò sí ìjọba. Àbíkẹ́ ojú kan ò ní pọ́n títí kó kọjá kòkò bẹ́ẹ̀ ọrùn ò ní gùn títí kó kọjá náà wí fún mi. Lájà ni ẹ̀mí ló yẹ. Ara làjà ò yá. Ara ní pé làjà ò yá. Àbíkẹ́ torí bóyá ìyẹn ti burú torí ọkùnrin. Wọ́n ti apá ìjọ hàn. Ìyá mi! Ìyá mi! Kí ló dé? Ẹ wá wọ ọmọ yín. Àbíkẹ́ ṣe ní ronú torí ọkùnrin. Ọkùnrin ló wọ́n torí ọkùnrin ló fẹ́ ronú. Ṣé ẹ̀ka ọmọ ṣe wọ ọmọ yìí? Torí ọkùnrin ni wọ́n fi ń sọkún.
torí ọkùnrin. ìsunkún bàbá mi. ó sunkún sábúrò rẹ̀ wà wá kúrọ́ mọ́ ni kí ló tiẹ̀ ń bá ká yìí ìṣẹ́pà lábí ajá lámi òṣìṣẹ́ àtàwọn àyẹ̀wò lọ ń bá kí wọ́n máa sọ kún yàbí egbére irú pálapàla wo nu ìwọ náà màrí mà sọ omi wo lórí lójú ẹ̀ ní ìsìn tó fi mọ̀ pé ń sunkún. bàbá mi ṣé màá parọ́ mọ́ ni. ẹ ti ẹ̀ tó ẹni sùúrù Àbíkẹ́ wọ́n ní wọ́n sunkún torí ọkùnrin wọ́n mọ tí ń lọ́kùnrin wọ́n mọ tí ń jẹ́ kí ni wọ́n mọ̀ ti jẹ́ bẹ́ẹ̀ mo bí ọ kí wọ́n sunkún torí ọkùnrin kí làmì ìdánilójú tí wọ́n mọ̀ tó fi sunkún torí ọkùnrin tó rò wípé bóyá o lè lọ́kọ kó tó jáde láyé. ìyá mi. yọ lọkọ Àbíkẹ́ ìyá mi ń bá sọ̀rọ̀ ó sì lọ. àyọ̀tẹ̀ sílẹ̀ yọ̀ọ̀tẹ̀ mo ní lọ yọ̀ọ̀tẹ̀ ni ẹ dákun ẹ yóò lè kí n mọ sọ àní òní sọ̀rọ̀ tó sọ. òní lọkọ mọ sáwọn tẹbi yé mi bàbá mi ká máa pa mí. yọ lọkọ ọmọ èyí ọlọkọ ebi wọ lọ bá àwọn méjèèjì irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde. wọn ò ní kẹ́ mọ́ gbẹ̀gbẹ̀ kó gbé tọ̀nà fún ẹ̀mí. ó gbélé mi èmi wọ́n fàbí tó ní lọ́kọ̀ yọ lọkọ ẹnu ẹ lọkọ yọ wà ní ọkọ nínú lẹ́yìn lẹ́dẹ̀ yóò mú ọkọ wa. níbo sẹ́ni. sórí ọkọ mi lè mọ ọkọ rẹ wá wọ́n ti ẹ̀dájọ́ sí lè mú wá nẹ̀sán wọ́n fàṣẹ sí ó ṣègbéyàwó ayé ọ̀gbọ́n ọ̀gbọ́n òun ṣe bí èmi. ìyá mi ní ṣègbéyàwó. bẹ́ẹ̀ni kí ni jẹ́rọ. ọjọ́ lè fọ kọ́kọ́ rẹ bí mo fẹ́ rí nẹ̀sán lónìí báyìí ní kò lè mọ ọkọ tiẹ̀ wá àbí kí ó ṣègbéyàwó àwa rí wọn ní oṣù gèmí àti yájá sọ́jọ́ wa ni kò ní lọ́kọ̀ mọ́tò kò ní lọ́kọ̀. Jayọ̀lá. sọ bẹ́ẹ̀ náà lẹ́yìn kò sẹ́ni kankan lé báyìí. ibi afẹ́ gbìngì sí omi mọ̀ sí máa lè kú lè kò yí ọ kò lè yí ọ. ìyá mi àti bàbá mi wọ́n bá pè mí wọ́n ní ìwé mọ́kàn wá. ta ló wá fẹ́ mú lọ. òun rọ̀ yọ ọ̀kanjú aláàfin ò mọ̀ rebi kan. sọ̀rọ̀ yọ lè dákun sọ̀rọ̀ yọ. olólùfẹ́ mi ẹni bí ọkọ mi ẹ̀yin mẹ́nugún apọ́nbépo rẹ adọ́gbajálẹ̀ bí ilẹ̀kùn àkànmúgọ̀ ọmọgá mọ̀dára kọ́ lọ́wọ́ ṣàánú mi ọkàn mi ti lọ mo ti káyà sókè mo pẹ́ ẹni tí mo ti rí láti pélé sí ẹnìkan wá gbà lọ́wọ́ mi. ó mọ ìyá ara rẹ ó mọ bí mo ṣe ń bẹ̀rẹ̀. abúlé ẹ̀gbọ́n mi. Tinúọlá bó o ní sọ ọba yà. dáadáa ni mo bá wọn. ọba wọn wo ìdúró ti ṣubú láyọ̀ ẹ ṣàlàyé fún ọ tó bá yá. ẹgbẹ́ mi o. ìdúró ló ṣubú láyọ̀. wọ́n ní àyín Tinúọlá àbí kí náà ti kó pọ̀ rẹ̀ tó pọ̀ ọ̀rẹ́ èèyàn ni ó lè kí mi ni. ta ló sọ̀rọ̀. ojú rẹ̀ fọ́ lágbárí ó rí mi ó lè réèyàn ṣé o mọ̀ pé ìyàwó ẹ̀gbẹ́ ni níṣe ni. gbọ́ àìjẹun lé olóńgbò kọ́ ni òjò tájà. wò ó jẹun wí fún ọ ẹ kúkú àfọwọ́bá tí ò bá ṣe tọkọ mi ni n bá fi ẹran ara rẹ yé pẹ̀. èmi lọ ṣe. wọ́n nà á. tó bá dọ̀wọ́ ọyún náà dọ̀wọ́ sí lọ́lá fara. oyin wo ní sí lọ́lá fara oyin kí ní sí lọ́lá fara orí ẹ̀ ò pé wọ́n ní lọ jáde wọ́n sọ̀rọ̀ kan mọ́. orí ẹ̀ ò pé orí rẹ̀ kò pé kápórí ẹ̀ bá pè ní ọmọ yìí pé àbúrò ọkọ ẹni ní í ṣe. ó ti dá a báwọn ẹ̀jẹ̀ mà lágbára o ìyún ni pé ìjà àbúrò rẹ ló mọ̀ gbè. ìjà ta ni bàá gbé. ó lè gbìjà tèmi àbí. ó yẹ kí ìgbèjà rẹ sùnmọ́ mọ̀ pé àjàngbìlà ni ọ́ alájàngbìlà ni ọ́ ò ní ọkọ níbi pé ó gbé ẹ̀kọ́ mọ̀ pé àsìkò tó yẹ kí yóò já ni o àsìkò tí yóò yẹ kí yóò já ni. ó ti dá báwọn mo ò tí ì délé rẹ o tí n bá délé rẹ tán ìwọ àtàbúrò ẹ ẹ̀yin méjèèjì ẹ àpọ̀ọ̀pọ̀ ẹ mọ̀ nà mí. mo kú ó dà pé èèmọ̀ kan tí mo ṣe mọ́ báyìí ṣé ẹ dákun sórí ọlọ́ sẹ́ni tí màá fẹ́ ni sẹ́ni tí màá fi sáyà ni ẹgbẹ́ yẹn pé kò sí kankan lọ́pọ̀lọ́ rẹ̀ kọ́ mọ̀ ẹ̀jà lọ. àṣìyàn ìyàwó mo fẹ́ ń lọ́sàn-án gẹ̀ yìí àṣìyàn ìyàwó mo fẹ́ ń lọ́sàn-án gan. Tinú ìwọ ọ̀dọ́ tiẹ̀ ní padà sí orí ìtí ẹ̀ ò pé. kí ló tún sọ pé mi rè é sí. ọ̀rọ̀ ẹ̀mí lóye ti sùn bẹ́ẹ̀ ó ti dé góńgóri ẹ̀mí mi kó ló má jẹ́ kí ẹ̀mí lóye ọ̀pá mi jẹ́jẹ́ ìlọ́wọ́ bá mi o
tó ní ẹyin pẹpẹsẹ o àwọn bàbá òun àti òun sọ pé kóun lọ mú ọkọ wá wọn á bí pé ta lọ fẹ́ mú lọ́kọ ó lémi náà ni aṣọ eléyìí lọ ní Tinúọládé ó sì bẹ̀rẹ̀ jà pẹ̀lú Tinúọlá nù kò sọ̀rọ̀ tí ń sọ tán ó bu Tinúọlá débi pé ó lóun ọ̀pá ni débi pé mo tún wá sọ fún pé èyí ṣe báyìí sí àbúrò ọkọ èèyàn kò gbọ́ obìnrin lọ ni. ọ̀rọ̀ yá bí mi. ó ti sún mi. Jayéọlá sógò tọrọ ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ èèyàn tá a sọ̀rọ̀ fún Èdùmàrè jẹ́ ó gbọ́ èèyàn tí a bá wí fún tí ọba gbọ́ àwí ìgbọ́ àfọ̀gbọ́ yóò fọwọ́ ha àbomi sírú wọn lẹ́nu. ọ̀rọ̀ ni ó sọ òwe tí ń pọ̀ jù. mo ti sọ fún ọ tẹ́lẹ̀ ẹ̀mí lóye ìjà rẹ̀ ti pọ̀ bó débí yìí yọjà bọ́dọ̀hún yọjà ṣùgbọ́n o lóòótọ́ ìwọ̀nba ni kankan gbìjẹ́ ẹ̀yìn mọ́ tó bá dénú omi gbóná yọ padà. ọ̀dà ìlọ fẹ́ sọ́kọ́ rẹ̀ lọ tó bá sì ti sọ fún mi ní tẹ̀lé. n tẹ̀mí fẹ́ kó o ṣe ọba kúfẹ̀ kan filẹ̀. bẹ́ẹ̀ kí n filẹ̀ kí n má fẹ́ mọ́. má fẹ́ mọ́ bóbìnrin pọ̀ láàrin ìlú wa. èèyàn gidi ni ọ́ èèyàn gidi ni ọ́ ọmọ ní ọpọlọ o kí n filẹ̀ kí n má fẹ́ mọ́. má fẹ́ mọ́. ìyàwó tí ẹni kí n fẹ́. ìyàwó tèmi bò. o ní ọpọlọ. ṣọ́ọ̀bà ọkọ obìnrin ni ṣọ́ọ̀bà ọkọ obìnrin ni èyí tí mo lérò pé ó ṣe ni pé wọ́n sọ pé ó dá o Jayéọlá o màá bọ̀ lọ bá Ẹ̀mílóye o yìnbọn bá Ẹ̀mílóye sọ̀rọ̀ Ẹ̀mílóye ó sì fi ọ padà ní tí mo lérò pé ó sọnù kémi ọkọ obìnrin ìyàwó tí ẹni bá wá fẹ́. èyí tó ti dán lójú ti yín nù. àánú ẹ sì ṣe mí nígbà tó bá wọnú ilé rẹ tí bá ń fọwọ́ àtìyá rẹ ń gi. bó ìlàdí amọ́ wa ṣe bọ́ mọ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ báyìí. wọ́n kúkú ti nílé ayé asán mo wá kí kúkú fẹ̀mí mi kí lọ́ọ́ fẹ́rẹ̀ mi olólùfẹ́ mi Adélájà padà. kó lọ ṣe tutù kó o bá Adélájà gbẹbọ ṣé o mọ̀ wípé ẹ̀mí rí ó lọ sí ni ikú la mọ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí. wọ́n kúkú ti ní ayé asán mo wá ìlú ẹrú náà lò mí ayé asán sì láyé ẹrú kódà kan fi ń yáwọ́ fà gan ilé mọ̀ jìyà tó tó yìí. àmọ́ síbẹ̀síbẹ̀ Àbíkẹ́ bá òkú ìṣe òótọ́ kì í ṣe pé kó wá lọ fi ẹ̀mí ẹ lẹ́lu wá kàn báyìí wo èmi mọ̀ pé gbogbo nǹkan tí àwọn ìyá rẹ̀ ń ṣe fún ọ ní ìsìn fúgbà díẹ̀ ni gbogbo ẹ̀ náà ní ìyípadà àmọ́ bí wọ́n bá ti kú bò la ṣe fẹ́ ìjọ ọ̀rọ̀ lọ́la. Péjú ní ìbá ilé gbẹ́bọ̀ Fadélájà kí fẹ̀mí mi rẹ̀ padà kò sígbà tí mo ní fìyà jẹun pa Péjú. ìyá oníṣẹ́ ó ti sú mi. ẹlẹ́dàá rẹ̀ ò ní fìyà jẹ dákun àbí ká lọ bá àwọn bàbá ká lọ bá wọn sọ̀rọ̀ ni bí nǹkan àtúnjí padà díẹ̀ ikú kọ́ ní ikú ọ̀rẹ́ mi. ṣé wọ́n fẹ̀mí rẹ̀ lẹ̀ fún yíyan ọkùnrin kan kú. ta ló lè ṣe yóò torí ọkọ. bẹ́ẹ̀ ni bàbá ó yé mi dáadáa ṣe ní ètùtù fẹ̀mí rẹ̀ fún àti pé akáko orí sọ fún torí ìlú ìní tí bá fẹ̀mí mi wá ẹ̀mí Adélájà ẹ̀mí ọ̀wọ́ mi kúrò fún mi náà. sókè ojú gbẹ́lẹ̀ kì í ṣe kó ìlera tó bá àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ náà ọmọ pé tọ́rọ̀ bá ti yíwọ́ bí ṣe yíwọ́ kálukú ọmọ sọ tiẹ̀ náà ni kì í ṣe pé yóò la ẹ̀mí rẹ lọ àti pé yóò àwọn sì yóò la ẹ̀mí rẹ ní tó bá lè mú wọn kó o wá bá mi wí pé nǹkan tí gbogbo aráàlú ń sá fún kò sí tá àti sí wọn ti rántí ẹni ìlú ìlú náà wọn ìlú náà tó bá wá jẹ́ pé lóòótọ́ kí ní ìlú tí ní ti ní ìlú láàrin ìlú ìlú wọ́n jẹ́ nìkan kan gbọ́ wọ́n jẹ́ dàrú ẹ wo bàbá kò sẹ́tì kẹta tí ó lọ bàbá wa ká tó Ìlàjà ni bẹ́ẹ̀ ni bàbá lọ ń fara wọn. ọmọ sọ mi ò mọ sórí tó bá jẹ́ pé nǹkan tó ń sọ ìlú náà kàwé ní ti wá ń tó tí wọ́n bá jẹ́ pé tí kẹta ń bọ̀ mọ́ ó mọ̀ ju àárín ìyá àti. ẹ wo bàbá sẹ́ni tí omi bá ti dé gbọ́dọ̀ níta mọ́. Àbíkẹ́ mi dà ọmọ mi. Ẹyinjú mi dà ọmọ mi.
ni. Àbíkẹ́ mi o. ẹ rọra kò sí kọ́ bàbá sí mi ẹ kò sí iṣẹ́ ẹ bá ń pè pé bóde ẹ bá pè bóde. àní kọ́ bàbá sí ni ẹ bá ń pè bóde àti kí ẹ mọ jájọ́ tì í. àní kí ló ṣẹlẹ̀. àní ẹ bá ń pè bóde àmọ́jájọ́ tì í ni ẹ̀sìn kékeré lọ́sẹ̀ yìí bóde o. ìyá Àbíkẹ́. tí wọ́n mi ní ìyọkùn ẹ̀yìn ọmọ mi dà. ìyìn Àbíkẹ́ ìyá wa àkànná lè mẹ́ta Àbíkẹ́ ti ríra gbé. ojú òde ò lè ṣe léyìn fún mi sọmọ pé wà á tiẹ̀ ilẹ̀ ẹjọ́ mọ́ kà ọ̀rẹ́ sì níyí o ti lọ́rẹ̀ méjì sọ̀rọ̀ mi yí ọkùnrin bí ọlọ́run dá bí ọmọ mi bá wà ní ọjọ́. olóòrùn Àbíkẹ́ ìmọ̀lẹ́ wá ń tẹ̀wọ́ ẹ dákun sọ̀rọ̀ lè sọ sọ̀rọ̀ lè sọ ṣé bí gbogbo ayé ló mọ̀ wọn àti ẹ̀ pọ̀ àbí ẹ̀ wá gbà mí ni. àwọn ọmọ níta o tó bá ṣe ẹ̀gbọ́n. eléyìí ti wọlé ẹ ti sùn pẹ̀lú ọmọ tí yín fún ọmọrọmọ mi. ìyá Àbíkẹ́. ẹ bá wá Àbíkẹ́ mọ̀mọ́ dára o. ìyá Àbíkẹ́ wọ́n mọ̀ rírí Àbíkẹ́ wọ̀ yóò wọ̀ ní yóò wọ̀ ní. ọ̀dà mi ẹ má rírí má rírí. kì í má rírí. àní má rírí má rírí. yóò wọ̀ ní làwọn ọ̀la. ẹ bá lọ mọ̀ mọ̀ rírí. ìyá Àbíkẹ́. ní bí ọmọ tí ilẹ̀ dìjọ sùn ọmọ tèmi ọmọ mi ò wọlé fa wọn Àbíkẹ́ ṣàánú mi ẹ dákun wọn rọmọ mi. ìyá Àbíkẹ́ kọ́ ọmọ rẹ lé ṣé tún lóòrọ̀ ọmọ rẹ ṣé tún láti lé. aládé wọn ti dájú ẹlẹ́nu ọkọ̀ sì síwájú ó sì rànjú ọ̀rọ̀ mọ́. ọ̀ sì máa rẹ lé rẹ wọ́n àgbọ̀mọ rẹ pamọ́ sínú ilé mi sí. aná mo ti rí gbẹ̀yìn rẹ̀. sọgbọ́n ìyá Àbíkẹ́. yẹ́yẹ́ mi ò rọmọ mi o ẹ̀sánú rẹ̀ dákun ẹ̀jẹ̀ rọmọ mi. ìyá Àbíkẹ́ mọ́lọ́mọ rẹ̀ wọlé nígbà tí èsì kókó Àbíkẹ́ èsì kókó. ẹ dákun ta ló bá mi rán ọmọ mi ọmọ mi ò gbọ́dọ̀ nù kíní kan gbọ́dọ̀ sọmọ mi ọmọ mi jòjò lọ Àbíkẹ́ alábàmí kọ́ ọmọ mi ìlẹ̀kùn náà kò sánú mi. ọmọ rẹ̀ lé má sọkún mọ́ má sọkún mọ́ méjì náà ni. má sọkún mọ́. Àbíkẹ́ mi dá ọmọ mi. ọmọ ṣe ọmọ rẹ méjì ló wọlé láti ìlú mi ẹlẹ́yìn máa lẹ Àbíkẹ́ onírú ẹ̀yìn máa ga ọgbọ́n lẹ́lẹ́yìn Àbíkẹ́ gan bẹ̀mí bá ti já ó di gbére. bí ẹ̀mí bá ti já di gbére mọ̀nù ẹ̀mí lọ́jọ́ lára ewúrẹ́ lẹ́sọ̀ fi bọ́ lára ewúrẹ́ ẹ̀mí lọ́bọ̀ lára àgùntàn ṣẹ́ lẹ́sọ̀ fi bọ́ lára àgùntàn. kàyéfì awo dákun oore lóore máa wọ́tò oore lọ́mọ yìí sí fún mi dákun bá ń béèrè lọ́mọ yìí ṣé nǹkan kan ò sí ọmọ yìí. àbò olóye èmi pẹ̀lú yín jọ wà láyé ẹ̀ wá ń béèrè pé kó o lajà lé ọ̀hún lọ́wọ́ mi bá a jọ wà ní ìta àjọ ń bi pé kí ni tó ṣe ó ní òsì tó ṣe àbí kí ni tó tó ṣe ó ní. nǹkan kò ṣe mí wọ́n kàn jẹ́ pé nígbà mo gbé ẹ̀gbọ́n lórí ìta mẹ́ta ṣé lára mi ṣe kìkìkì ló bá tán. lọ́ba tán. náà kò sí nǹkan kan tó ṣe mí. ara rẹ ṣe gírì. ìwọ náà wà á mọ̀ pé o ṣe ìrànlọ́wọ́ ọ mọ̀ pé o ṣoore ọ mọ̀ pé o ṣe oore awo abẹ́ẹ̀rí ṣe elédùà ọmọ sí elédùà ó mà tóbi lọ́ba o ó sì wò mí sùnsùnsùn ó ṣe oore irú eléyìí fún mi oore àkọ́tán báyìí ọ̀jẹ́ kọ́ta ọ yẹ̀yẹ́ mi àwọn olórí burúkú tí wọ́n ti so mọ̀ pọ̀ tí wọ́n ní owó mi ni mo tó fẹ́ gbé lárugẹ ó sì bá ń pọ̀ ta lẹ́nu mọ́ elédùà tó bá wù ọ́ yóò kún un àlàyé tó bá wù ọ́ yọ ọ̀làyé nínú orí mi fi yó elédùà. ẹ̀wà bàbá dúpẹ́ fún elédùà ìyá dúpẹ́ fún ọmọdé yìí nítorí pé bí kú bá ti kọ̀ tí ò bá pa ẹni tó fẹ́ dá ni lóró tí ó sa òkè kọ̀ tí ò pa ẹni tó fẹ́ gbẹ̀mí ẹni bó pẹ́ bóyá ẹlẹ́dàá ẹni àwọn ẹ̀dá fún mi
òun ni ẹgbẹ́ afọpẹ́ tó pọ̀. mọ̀ ń fà á bọ̀ ológun ọba kéékù ejò nù sàrí. ṣé lájà ó dá lójú pé ó wà ní tẹ́ntẹ́ ń wé àgbo. bẹ́ẹ̀ ni bàbá kọ́lé ni mo bá gbé kò kàn lóye dé báyìí òdìdí ètò. lájà ó sì dán lójú pé fúnra rẹ̀ ló fẹsẹ̀ ara rẹ̀ lọ. ọlọ́ta ńlẹ́ àdúgbò dúpẹ́ o ẹ̀rìnmí lóde ọ̀wọ̀ pẹ́ẹ́pẹ́ lóde àṣẹ Ọ̀rúnmìlà ló tù fẹ́ mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ o gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá mo dúpẹ́ lọ́wọ́ yín o. bàbá ti ń kó mi ilé mi náà tẹ̀lé mi mo fi ilé pọn ọtí mo fi ọ̀nà ro kàtẹ́lẹ́ ọ̀nà. bàbá olóyè ó jọ pẹ́ lọ. ẹ káàárọ̀ bí o péjú ni ìyá wa. ẹ káàárọ̀ àdúgbò bọ́ọ̀lù sọ́jú bá mi. ó náà mo ní wá wò pé ṣó ti délé. ìdílé òun ò bí. gbà mí Àbíkẹ́ ti padà ṣe tó lóhun ó ṣe o mo dárò ó sì sọ fún o. kí ló lóhun ó ṣe. kí ló lóhun ó ṣe. kó sọ fún yín ni. kò wí kankan mi. mo dárò ara àfẹ́sọ́nà rẹ̀ ni ò yá ó wá ní wọn wẹ̀ tí ò bá gbẹ bọ ó wá náà wọn fi ra àwọn lẹ wọn lọ bá àfẹ́sọ́nà ọ̀hún gbẹ bọ. ẹ gbà mí. mo ní ọmọ lọ o. bàbá Àbíkẹ́ mọ ọ̀pọ̀ èmi ni ẹ mọ ọ̀pọ̀ èmi ni ẹ mọ ọ̀pọ̀ ọmọ yìí ti pa mí wàhálà mi ọ̀pọ̀ rẹ gbọ́. ọ̀kàrí o ti lọ́ọ̀rẹ́ rẹ̀ mo ti mọ̀ kọ́dọ̀ rẹ lọ́lọ́ sí mọ́tò fún ọ. ọ̀dọ̀ mi kọ́ ló lọ o ó sọ fún mi o mo ní ó má ṣe o ní ògbà o ó lọ bá Délájà ni ara Délájà ò yá wọn wá wẹ̀ tí ó bá gbẹ bọ Àbíkẹ́ wọn lòun ò fi ra àwọn lè wọn lọ bá gbẹ bọ mo sì ní àgbọ́dọ̀ gbé o ó ti lọ. ta ni Délájà. ọmọ bàbá olówó tabua ni o. ọmọ ìpa mi ọmọ ìpa mi ṣé wọn ọmọ tí jẹ́ olówó tabua ni. ìmọ̀ máa bọ̀ ìwò ń tẹ bọ̀. ọ̀kadì ara ọmọ rẹ̀ kan ọ̀yà ọmọ rẹ̀ tára rẹ̀ ọ̀wá yá yìí wọ́n wá ní àfi tí wọ́n bá gbé ètùtù tí wọ́n bá gbé yìí ara ọmọ wọn ọ̀yà ṣùgbọ́n fẹ̀mí rẹ̀ mí ni ẹnì ó bá gbé ẹ̀mí rẹ̀ ni wọ́n fi rẹ̀ mí ọmọ nǹkan. ṣé lọ́mọ ni wàá lọ bẹ̀. ọmọ yìí ti pa mí. pẹ̀lú ọmọ mi dà ọmọ yìí ti pa mí. ọmọ yìí ti pọ̀ bá mi. ẹ̀wù mi dà bá mẹ́wù mi. ẹ̀gbẹ́ mi. ọmọ yìí ti pọ̀ bá mi. Àbíkẹ́. ó ti ṣe o ó ti ṣe o. ọkọ mi báwo ló ṣe wá rìn. ẹ wo ẹ fi mí lòdì ṣe bẹ́ẹ̀ náà lẹ́gbẹ́ ìgbésọ ọmọ. olówó orí mi ìfẹ́ mu ni tí ẹ náà mò ń ṣe kó èyí sọmọ mẹbí wọ ni kí àkọsẹ́ mi ìwọ làkọ́bí mi àkọ́rí ọlá ni wọ́n yà kó tẹ̀. Àbíkẹ́ dákun ṣe náà jàre àbọ̀ ògbọ́ bí bóò ni ṣé nǹkan kan ò mú ọ. nǹkan kan ò mú mi àbùkù tó ṣe mí. nǹkan kan ò sí ọ. ó dà gan-an mo mú tí o sí ẹbí wọn lè jẹ àkọsẹ́ mi ọkọ mi olówó orí mi ṣé ìgbà tí kò ní sí ọ n ò ní fojú sunkún ọmọ àmì orúkọ méjèèjì ò ní jẹ́ ń wá kan nínú ẹ̀ méjèèjì. Àbíkẹ́ ó gbé mi lẹ́mìí òkè látàná. ẹ ti rí wà. bílẹ̀ ọba ni ọmọ bẹ̀rẹ̀ ẹ mọ̀ sunkún ẹ fún ìpọ́n ọmọ mo ní kó gbé ẹ lẹ̀. kí ló dé ọmọ ìyá ìyá bàbá ní ìbàdàn mi. kó ló rẹ̀ gbé ọmọ ìyá ìlápá ọmọ mi ní ọmọ pa kí ni sọ́ọ́rí. kọ́mọ ní gbà tó bá rí bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ lè gbà tó fi ọ̀kẹ́ márùn-ún sí sórí nínú ọ̀kẹ́ márùn-ún yóò fún ọ ní méjì bẹ́ẹ̀bì ó mú mẹ́ta tó kù tó ti gbọ́. báyìí àyìn. Àbíkẹ́. ẹ ǹlẹ́ o. ẹ káàbọ̀. kí la sọ mi wá nídìí rẹ̀. aṣọ rẹ bíi ti bò. báyìí bá sọ. ẹbí lè yẹ kó aṣọ náà lára ẹ. kí ló dé
ló dé ẹdún ọ̀rọ̀ aṣọ ìdí fẹ́ dìjà o ká lásọ lọ ìméjèèjì àbí èmi mo lásọ gbọ́ olóòlù lásọ. ọmọ ló lásọ èmi mo lásọ mi. bóòlù ọ̀rọ̀ aṣọ ṣe jẹ́ kí á gbọ́. bóòlù ọ̀rọ̀ aṣọ ṣe jẹ́. èmi mo lásọ mi. èmi mo lásọ. bóòlù ṣe ní. ṣé kí ara ẹ̀ kò tún lọ́mọ olówó ta fẹ́ kú fún mi ni. èmi mo lásọ mi. bó tọkọdọ ti ẹni ṣé wọ́n lọ lásọ. èmi mo lásọ mi. bóòlù ṣe lásọ. èmi mo lásọ mi o. a ní ọ̀sán bó ṣe lásọ ni. ó gbé apẹ̀ méjì èmi gbé kan ní ẹrù tí ń bẹ nínú èyí o má lóyún. yé ọmọgùn ẹ̀ ní ọmọ kù ọmọgùn ẹ̀ ní ọmọ kù tààtà ló dé kí ni ṣé sọ fún mi náà. ọmọ bọ́rọ̀ aṣọ ti. ẹ bọ́ mọ bọ́rọ̀ aṣọ jẹ́ bọ́rọ̀ aṣọ jẹ́ ọ̀rọ̀ aṣọ tó sọ àwọn pálábà yìí pé wọ́n kùn lẹ́bù. ọjà ń gbà náà o ni mo la sọ. ìyá bá máa sọ bá máa sọ. aláìní kankan mọ bínú jáde wá sọ rẹ kọkọ. ẹni ló yẹ ìrọ̀ aṣọ rẹ padà. ìyẹ̀wò àwa kọ́ ní ọ̀dà. ẹ ǹlẹ́ o èèyàn wá wa kí n tiẹ̀. àwọn ọ̀rẹ́ mi lọ yọ ẹnu sí àwọn ọ̀rẹ́ mi ló ń wú. aláìní kankan ló mọ gbogbo èèyàn mọ gbogbo èèyàn. ẹ jẹ́ àlọ́jà rẹ. sọ ọmọ yẹn wà lójú àná. ẹ jẹ́ àlọ́jà rẹ. bẹ́ẹ̀ wà lẹ lọ. aláìní. àìlọ ẹ̀rẹ́sẹ̀ sósòsò àfi bíi ti pẹ́pẹ́ yẹ bẹ́ẹ̀ bá lẹ lọ bàtà ẹ̀ lọ. Ọlápéjú tí n bá ti ń rojú rẹ jáde níṣẹ́ nínú rẹ̀ ní mọ̀ ń dùn yóò wá dàbí ìgbà tó dé pé ọ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sọ̀kan wá rí tí n bá tó fi wá rántí ìfẹ́ rẹ̀ yóò wá dàbí pé òdòdó kan ti sọ láyé rẹ̀. ẹ̀yin ọkùnrin àkúmọ̀ tó yóò tọ́ lóun sí ní ìsinmi àbí wọ́n lóun pàtó. Ọlápéjú n ò fi ọ̀rọ̀ ìfẹ́ báyàn kankan sí àwàdà. ó ń sọ fún mi ní ìsìn pé o ò sọ fóbìnrin kankan wípé o nífẹ̀ẹ́ rẹ̀. àwọn àgbà pé ká dúpẹ́ lọ́wọ́ ojú tó lọ́mọ ní tí ó ṣì lẹ́kùn ojú sílẹ̀ nígbàyàwó ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ ká ṣe ó yẹ̀bọ̀ lọ́lọ́rọ́ ẹni ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣòro fún mi Àbíkẹ́ tí ó bá sí ti wọ̀ mo lè ní ọba wà lónìí irú ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹ̀wọ̀n k'Olódùmarè mọ́ jẹ́ kí láabi ó ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa mọ́ àwọn tí mo ti rò pé wọ́n ṣèrànlọ́wọ́ fún mi wọn ò ṣe é torí ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ rẹ o ṣeun mo dúpẹ́ o. Adélájà ó mọ bí ìfẹ́ rẹ ti jùlọ ìfẹ́ rẹ lè mọ nídìí ọ kì í ṣe fẹ́ àdàbà kò sóńkó tó lè mọ ìṣẹ̀lẹ̀ sí ọ ní tí wọ́n ti bá mi kú. wọ́n á fi ń dá ọ lójú wípé táyé bá ń jáyé ìbọn nìkan lè lọ́mọ nífẹ̀ẹ́ sílùú tó lè ṣe ọ láyé tí wọ́n lè dúró tì ọ bẹ́ẹ̀ ni tèmi ẹ̀ dọ̀rùn mi. iṣu ní ọmọ kọ́ gbàgbé àparí o àgbàdo ní ọmọ kọ́ gbàgbé èròkẹ̀rẹ̀ ẹyẹ pọ̀ nígbó kí ó tó ṣọba fẹyẹ ìlẹ̀kẹ̀ pọ̀ nígbà ó kí Ṣàngó tó yan kele láyò. péjú ajámọ̀ ti ń lọ dákun bóde ajámọ̀ ti fẹ́ tù. ó dà náà mọ̀ pé lẹ́sìn ó tún lè kówó jẹ́ ìsanwó díẹ̀ ní káyọ̀ ní nǹkan tó dára ọmọ pé gbìyàwó ọ̀rọ̀ ọ̀run ni.
ìyàwó yàwó. Èmi nù o. Àbí pé wọ́n kọ́. Ṣé lójú rẹ̀ wá gbọ́ ojú rẹ̀ tutù? Àbọ̀ orí mi ni. Lémi náà, lémi tí wọ́n ti rò pin, tí wọ́n ti rò wípé yìí lè lọ́kọ láyé mọ́, tí Ọlọ́run ọba mi òkè tó bá fi adé orí ti tèmi tó fi ta mí lọ́rẹ. Má jẹ́ ń tàn. Ó mọ bẹ́ẹ̀ tì rìn lọ́jọ́ ìgbéyàwó rẹ̀. Bẹ́ẹ̀ tì máa rìn. Kí n tiẹ̀, ṣé wọ́n ló fẹ́ ṣègbéyàwó ni? Àbí mi mo fẹ́ ṣègbéyàwó? Lémi tí mo ti ń kọ́ bí mo ṣe fẹ́ rìnrìn ìyàwó lọ́jọ́ ni. Ìdílé bí gan ni ìdúró mi ti pọ̀ jù. Dákun já lọ ẹtí ẹlẹ́tílẹ̀ o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ó gbìyànjú kó máa lápá. Ẹ̀mí lóye. Bẹ̀rẹ̀ lèjì kan bẹ̀ yá. Ẹ̀mí lóye. Ó ti àtàkè tí ò tiẹ̀ kú lọ́wọ́. Látàárọ̀ ẹ̀mí lóye. Àbíkẹ́, bó o bá ẹ ti fọ́ tán èmi ní ìgbé. Ìwọ ló gbé. Ṣé yìí ń pẹ́ kọ́ mọ́kùn lọ́wọ́? Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ó jiyàn kó máa lásọ̀lá. Ẹni bá ti bọ́lẹ̀ lọ́mọ. Kò kúkú rọmọ bí tẹ́lẹ̀. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ẹ̀mí lóye. Múra ní síwájú. Ọba ti lè gbé mọ́ gbé wájú ìlú. Àbọ̀dé rẹ̀ tẹ̀sí sọ wọ́n lọ látàrí ẹ̀mí lóye. Àfọ̀gbà ẹ̀mí lóye. Ẹ̀mí lóye ó sì fọ́gbàrú. Ẹ̀mí lóye sì fọ́gbàrú. Èmi ti bá mi. Ẹ̀mí lóye fọ́gbàrú. Lọ́dà. Ó ní ọjọ́ orí rẹ̀. Kí ló fẹ́ ṣe? Wọ́n náà lẹ́ẹ̀kan. Wọ́n tún tú ọ lù. Àbíkẹ́, kí ló mọ lójú? Àbíkẹ́ wọ́n ní àná. Àbíkẹ́ jò kájáwé bọ́ọ̀lù níbí inú òdì. Àbíkẹ́ onírú ọmọ lásán kọ́. Àbíkẹ́ onírú ọmọ lásán ni. Àbíkẹ́. Ẹyẹ òkè àtọ̀ nínú ẹyẹ. Eku así àtọ̀ nínú eku. Ẹyẹ òkè àtọ̀ nínú ẹyẹ. Àbíkẹ́ ní kò ọdún mo lè rí ọ. Mo jẹ́ gbèsè. Àbíkẹ́! Ìyá mi orí mi bọ̀ burú ọ. Ìyá mi! Ìyá mi! Ìyá mi! Ìyá mi! Ìyá mi! Kí ló dé? Àbíkẹ́ ti kó sódò ìyá mi! Àbíkẹ́ ṣe kí ni? Àbíkẹ́ ti kó sódò ìyá mi! Ẹ bọ́ọ̀ ló ṣe jẹ́! Ọmọ yìí ti kó bá mi, ọmọ yìí ti kó bá mi! Bọ́ọ̀ ló ṣe jẹ́! Ìyá mi! Ó ti wá sí bàbá yín níta ni wọ́n pè. Èmi bá mi, ọmọ tó ṣẹlẹ̀, máa lo odò ní ẹsẹ̀ yẹn sí. Máa lo odò, máa lọ, mọ̀ ń bọ̀ wá bọ̀. Mọ̀ ń bọ̀, máa lọ. Máa lọ. Gbogbo ará àdúgbò. Ará àdúgbò ẹgbẹ́ mi. Ẹ dákun, ta ni mo fẹ́ pè báyìí? Ẹgbẹ́ mi mọ̀ kọ́dọ̀. Ẹgbẹ́ mi kọ́dọ̀, ojú ọ̀tún mi mọ̀ kọ́dọ̀ ẹgbẹ́ mi. Ará àdúgbò. Gúnrìn omi fún kẹ́mi tí n bá ní kí ẹ mọ́ lọ sókè yèpẹ̀ ẹni yìí yóò fẹ́ kẹ́ ẹ jáde. Ìwọ ọmọdárí wọn lórí wọn o, ọ̀tọ̀ ni àdéhùn tí wọ́n bá wa ṣe ń bì, ọ̀tọ̀ lè tí wọ́n mọ̀ ṣe fún yín lókè yèpẹ̀ pàápàá jù lọ àwọn òbí rẹ tí wọ́n sì mọ̀ pé mo jọba lọ́wọ́ àwọn eléré ọmọ ni tó wá yẹ kó mọ̀ fìyà jẹ ọ́.
ó ti wá dénú o omi fún ká mi ó tún padà sókè yèpẹ̀ mọ́. ẹ ṣeun yèyé èmi gan ti dé báyìí kí n tún padà lọ́wọ́. káre ọmọ mi. ìyá ìgbà mi ẹ ṣàánú mi ẹ ṣàánú mi. kí ló dé. Àbíkẹ́ ni Àbíkẹ́ ti fìyà jẹ mí Àbíkẹ́ ti kódò. kódò bó. ó kó sódò ní ẹ ṣàánú mi. kí ló ṣe fún. ìyá bẹ́ẹ̀ tí ni a máa ṣe náà ni. ẹ wo ìyá ẹ dákun ẹ ṣàánú mi ó ti sú mi n ò lára òfò mọ́ ìkúnlẹ̀ kínní ìkejì lórí dérí ìkẹta ẹ wo ìyá ìkẹrin bẹnu rẹ ẹ dákun ẹ ṣàánú mi ẹ jẹ́ n bá mi yé. sọrí àbíyè lọ́ọ́ bí ọ̀ọ́ni bàbí kú mọ̀. kí n yá fi bàbí yé ni o nítorí pa òjò là ń gbọ́ àríbi sú sí. ṣé wọ́n wá lé mi mú sí i. orí bẹ́ẹ̀ ìyá wa parasitamisi ni. mo bá wa níbẹ̀ àbíyè lọ́ọ́ bí. àṣẹ. ẹ ní bàbí kú mọ̀. ẹ rí gbé pọ̀ ẹ sì rí gbé pọ̀ ẹ dúró dè mí wọ́n bọ̀. olúwarí màgbọ́jò ọ́tọ̀ omi o wọ́n ní mẹ́jà ńlá máa ń sọ lómi àrílẹ̀ odò ni ẹ̀là ni. ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi. ó ìyá. gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bí àsìkò ti tó fún Ẹgbẹ́wùnmí láti lọ sí òde ayé. Ẹgbẹ́wùnmí. ó ìyá. wọ́n sì mọ̀ pé òní já wa nítàn mọ́. ìyá gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé wọn ò já yín nítàn mọ́ rí wọn ò sì ní já yín nítàn mọ́ bí kí n pọ́mọ ọdún mẹ́ta tàbí kí n fẹ́ fẹsẹ̀ lélẹ̀ náà ni mo máa ń padà wá sẹ́ẹ̀rín ẹgbẹ́ bí kí n mọ yàgbé ẹyin tàbí kí n mọ yàgbé ọ̀rìn àmọ́ sẹ́yìn lọ́tẹ̀ yìí àrà ọ̀tọ̀ òun ò tún gbà láti fi padà wá. Ẹgbẹ́wùnmí bẹ́ẹ̀ tí ẹ rí. tẹ̀sí mọ̀ wípé wàhálà àwọn òbí ọmọ yìí ó pọ̀ lórí rẹ̀ ṣé yóò sì lè wá báyìí. ẹgbẹ́ fún mi fọkàn rẹ balẹ̀ gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé nínú ẹgbẹ́ yìí gbogbo ẹni tó bá ti jẹ́wọ́ á lè kó láàrin wa. ìyá tí ẹ sì mọ̀ wípé àkókò ti tó fún ẹgbẹ́ tó mi láti padà wá sẹ́ẹ̀rín wa láti wá bá mi ṣe ìgbéyàwó ẹgbẹ́ tó mi lókọ̀ tó náà níwá yìí ò yá ìnígbà o. kí wàá láriwo o sì fún yàrá ọ̀sán lórí rẹ̀. ẹgbẹ́ wálé fọkàn rẹ balẹ̀ gẹ́gẹ́ bó ṣe mọ̀dé tó wà láàrin wa lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ ó gbọ́dọ̀ wá sáàrin wa. ìyá ẹgbẹ́ tó mi mọ̀ lágídí gan ṣé yóò fẹ́ wá báyìí. kò tó bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ wá ni ẹ̀yin ẹlẹgbẹ́ mi o. ó yá. àbájọ ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ eléré ọmọ lẹ̀ ń bí látọjọ́ yìí ṣùgbọ́n lè tó wà nínú yín àbíyè lẹ́ẹ̀fì nǹkan kan lẹ́ẹ̀ wá ṣe o. kí là á wà ṣe ṣe. ẹgbẹ́ lásán làá mọ̀ fi jẹ́ o. ẹgbẹ́. tẹ́ ẹ bá ti rí eléyìí tẹ́ ẹ ti bí ire tẹ́ ẹ wúre tẹ́ ẹ rí gbẹ́jọ́ tẹ́ ẹ rí gbé pọ̀ lẹ́yìn òṣùpá bíi mẹ́ta mẹ́rin ẹ ṣeré míì kí mi tó wáyé. ó tán. sáà ti fẹ̀gbin jẹ́. bẹ́ẹ̀ ni. ṣé káà ti fẹ̀gbin jẹ́ ni ìyá wa. bẹ́ẹ̀ fẹ̀gbin jẹ́. ìṣẹ́rí eléyìí á fi ẹ̀gbin jẹ́. ó ti tán. alẹ́ mi ẹ̀ ká máa fẹ̀gbin jẹ́ ni. ẹ̀gbin náà ni a máa fẹ̀gbin jẹ́. ẹ fẹ̀gbin jẹ́ ẹ wúri ẹ sọ àbíyè ló ikú ò ní gbà lọ́wọ́ yìí. ìránṣẹ́bìnrin ọ̀ ṣe dáa ṣe bí gbà tọ́ ọwọ́dọ̀ mi ṣe bóyún ọmọ ń lọ gbé wá mo ní bọ́ ọba ti bí tán kó mọ́ jòṣùpá méjì mẹ́ta lọ kọ́ tètè lóyún mi ìle tó bá ti mú láàárọ̀ yàn ó ti parí kí ló wá ṣe fọ́mọ yìí. kò yé mi mo ṣe bẹ́ẹ̀ ní káwọn fi yẹ ṣe mo yé mi ìyà jẹ kó má bàa kú náà. ó dá kí ló ṣẹlẹ̀ sọ́mọ gan báyìí. mo sọ fún ìmọ̀lẹ́ ti kódò. yéèyé olúwarí màgbọ́jọ omi o ọlọ́nà ti tọ́. ìyá ẹgbà mi ẹ ṣàánú mi ìtí ọba pọ̀ ìbàjẹ́ ẹ̀rí ọbẹ̀ tí ọba tó nǹkan gbọ́dọ̀ kan méjì náà ni wọ́n lọ́wọ́ mi ẹgbà mi. ó dá ọkọ rẹ ńkọ́. àbẹ̀bẹ̀ mọ̀ pé
Arìnrìn àjò ní kò sílé èmi ní kò mọ̀ wá ní o ti lọ rìn àjò. Ó ti lọ rìn àjò. Bẹ́ẹ̀ ni ẹ gbà mí. Ṣé o mọ bí o dùn? Mo mọ bẹ́ẹ̀ ṣàánú mi. Ọ̀dà nìṣó. Mo dára ẹ̀gbọ́n mi àbí jẹ́dá. Mo dọ̀bálẹ̀ gbápò owó rà kọ́ mo dé tó owó mi ò tó. Ẹ̀gbọ́n mi orí mi ò yá mi dá. Àbíkẹ́ ẹ̀gbọ́n mi. Àbíkẹ́ o. Ìyá ẹ̀ máa bọ̀. Ìyá ẹ̀ máa bọ̀. Ẹ wá bá àwọn ọmọ. Ẹ wá bá àwọn ọmọ. Ìyá mi. Àyà. Àbíkẹ́. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi dá. Ẹ̀gbọ́n mi dá. Ẹ ṣàánú mi. Ẹ̀gbọ́n mi dá. Ẹ̀gbọ́n mi. Ó ti tó. Ó ti tó. Pẹ́ẹ́nù rẹ̀ náà. Ó ti tó ìyá ọba wa pẹ́. Ẹ fìdí ẹ̀ kalẹ̀ sàn. Yèyí Ọ̀ṣun, kí ló dé? Kí ló dé tẹ̀ ń dààmú mi? Ẹ̀yin ọmọ adarí oorun, tẹ́ ẹ̀ lóòótọ́, tẹ́ ẹ̀ ní òdodo. Ẹ wá gbọ́ o, ẹ ti gé igi gbá, ẹ tún jẹrú mọ́. Èmi wọ́n sọ fún yín, tí ẹ bá fi eégún lébẹ̀ mí, wọn ò ní gbà. Bẹ́ẹ̀ ni tẹ́ bá fi òsọjà bẹ̀ mí, wọn ò ní gbà. Omi Fúnkẹ́ mi ti débì yìí, kò tún padà wá sọ́dọ̀ yín mọ́. Àbíkẹ́. Ajá. Àbíkẹ́ olólùfẹ́ mi. Dákun. Ó tiẹ̀ sí ló ti fẹ́ tí ń bẹ láàrin èmi rẹ̀. Tó bá kọ̀ tó pò ó dé, n ò ní lè dáyé mi ṣe mọ́. Àbíkẹ́ ìṣàánú mi. Ó ń gborí bàbá mu kọ́. Alágbèrè bàbá àwọn ọmọ jẹ. Ètò ògbórí tó bàbá yín ọ̀la rẹ̀. Bàbá lẹ̀ pera yín ló lé yín. Ọmọ akú làárọ̀ jì lọ́jọ́ alẹ́. Ògùngùn sùn wọ́n ṣe bí kúkú ló kú. Dákun. Yèyé, ẹ dákun, olólùfẹ́ mi ni. Kẹ́kẹ́nu ẹ, o ò lè padà lọ sórí ilẹ̀ mọ́. Oore tí Elédùà ló ṣe fún náà ló ti ṣe fún ni. Ẹ mú dáadáa. Ẹ mú. Ẹ wo ìyá wa. Ìmúlẹ̀ mi làbíkẹ́. Ẹ jẹ́ ń pè ó ṣeé ṣe kó dá mi lóhùn. Ó pè é. Àbíkẹ́ ọ̀rẹ́ mi. Péjú ọ̀rẹ́ mi. Ìmúlẹ̀ mi. Má gbàgbé àdéhùn tó bẹ́lẹ̀dá rẹ̀ ṣe fún mi lórí ìlẹ̀kẹ̀ tí mo fi pamọ́ sí ọ lọ. Ìlẹ̀kẹ̀ tó lólùfẹ́ mi fún mi. Báyìí mo ṣe tán mo fẹ́ gbà ìlẹ̀kẹ̀ mi bá mú. Péjú ọ̀rẹ́ mi ló pè mí. Mo ti máa náà déhùn ní ìlú. Péjú, mo fi ẹlẹ́dàá mi mo fi búra fún ọ. Kò sígbàkigbà tàbọ̀jọ́ kọ́jọ́kọ́ bá fẹ́ níwà fún ọ. Bẹ́ẹ̀ ni, ìfipamọ́ ni ní àwọn ti tọ́jú ìfẹ́lẹ́ rẹ̀. Omi Fúnkẹ́ mi, kí ló dé tó fẹlẹ́dà rẹ̀ ṣàdéhùn fún ọmọ adarí? Àwọn ọmọ adarí ohun tí wọn ò lóòótọ́. Omi Fúnkẹ́, ó di dandan kó padà sórí lẹ́kọ̀ọ́. Ọ̀yá. Ìyá Ọ̀ṣun, tí ẹ bá fi eégún lébẹ̀ mí, wọn ò bá ti gbà. Bẹ́ẹ̀ ni tẹ́ bá fi ọ̀sọ́jà bẹ̀ mí ò bá ti gbà. Torí àdéhùn tí ọmọ mi ṣe tó bá ẹlẹ́dàá rẹ̀ ṣe, olóye kí n fi sílẹ̀. Ẹ̀yin ọmọ adarí oorun, ẹ̀yin lẹ́ni kẹ́ ẹ ṣe àdéhùn kẹ́ má mú ṣe. Tí àwa bá ṣàdéhùn, àá mọ mú ṣe. Ó ní. Omi Fúnkẹ́ mi, pẹ̀lẹ́dọ̀wọ́ rẹ o, yóò gbọ́rọ̀ jẹ́ o. Ó dàbọ̀. Àbíkẹ́ ọ̀rẹ́ mi. Àbíkẹ́. Ọkọ mi ní fìyà jẹ ọmọ. Ní fìyà jẹ ọmọ dárí jẹ o. Ó ti tó o ẹ dákun. Ìyá òsì. Ẹ wo ẹ bọ́ báyìí. Àdúpẹ́ lọ́wọ́ yìí. Àdéhùn ṣe pàtàkì.
ó yẹ kẹrù ó sá bẹ́ẹ̀ ló sì yẹ kó lówó rẹ̀ wá. ẹ̀yin ẹ wo rògbòdìyàn tí ọ̀rọ̀ ọmọ mi ti dálẹ̀ nínú ìlú yìí láti lọ́dún ẹ wá wo ibi tó yọrí sí. ẹ rí i pé bá a bá bá lọ tá a bá bá bọ̀ àdéhùn náà ló jẹ́ ó yọrí síbi tó dáa. ẹ kí ló dé tẹ̀yìn ń ṣàdéhùn tẹ́ ilé yìí mú un ṣe ìfẹ́ ò tiẹ̀ wá sí láyé mọ́. ẹ wo ẹni àbáta káfíńrà àtùpà tó lòun ẹni àjítaná wò ẹ wo ẹni tó ń bọ́ mọ́ mi jẹ tí ń bá a mú tó jẹ́ pé gbogbo ìgbà òun àtọmọ mi ni. ó wá di àsìkò tó yẹ kó kéré dáadáa ó fi ẹ̀hónú burú rẹ̀ ó fi bà tó dáa jẹ́. mo wá dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ ẹlẹ́dàá rẹ̀ ló tì ọ́ lẹ́yìn ẹlẹ́dàá rẹ̀ ó tì ọ́ lẹ́yìn ẹlẹ́dàá rẹ̀ ó tì ọ́ lẹ́yìn ẹ̀sọ́ kò ní máa gbà ọ́ iwájú ni wọ́n fi gbọ́tọ̀ ọmọ oníkòyí ìgbọ̀ kò tó bá gbọ́ pàlẹ́yìn òkè lóṣù. mo dúpẹ́ lọ́wọ́ yín ṣé ẹ wá rí ìwọ ni lédùn àfisì sábà yìí ire ọ̀wá ní tán nínú mọ̀lẹ́bí rẹ̀ ire ò ní tán nínú mọ̀lẹ́bí rẹ̀ ọ̀ọ́bà oríire kalẹ̀ ni ṣe rí wípé àdéhùn tí ẹni yìí ṣe ẹ wò ó yèyé Ọ̀ṣun bá Olúwẹ̀rí sọ̀rọ̀ kò gbọ́ ọmọ mi tún pe ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ti pè kò dá lóhùn ṣùgbọ́n nítorí àdéhùn kan ṣoṣo wípé bá ń fi pamọ́ ń sì dá padà fún ọ lásìkò tó o bá fẹ́ lò ẹ wá wo ohun tó bí lónìí àdéhùn ló bí gbogbo òdùnnú ayérayé tí gbogbo wa wá nílé nì torí ìdí èyí ẹ jẹ́ àṣerere ẹ jẹ́ ká fi àdéhùn ṣe nǹkan pàtàkì ní ọkàn àyà wa ẹni tó ṣe àdéhùn tó dúró tì lónìí oríire rẹ̀ ló ń ṣe lọ́wọ́ yìí o èyí tó sá fún àdéhùn tí ẹ̀ ń jọ́ sí orí burúkú rẹ̀ ń bá lọ́wọ́lọ́wọ́ orí ìdí èyí orí burúkú ò ní bá yín o kí gbogbo yín wá lè mọ̀ pé oore lóore wọ́tọ̀ èmi náà wà á fi oore san oore ìyàwó ọmọ mi àti ọ̀rẹ́ rẹ̀ àti àbúrò ìyàwó ọmọ mi àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọjọ́ kan ṣoṣo báyìí lẹ́ ṣègbéyàwó èmi ni mo sì rẹ̀ gbogbo ohun tó bá dá pátápátá agbára Ọlọ́run ká agbára Elédùà ká. ayé ọ̀gbọ́ ọ̀run ọmọ gbogbo ń tẹ́ ẹ bá máa jẹ pátá lẹ̀. mo kí gbogbo ẹ̀yin aráàlú àmọ́ dúpẹ́ ara ẹni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ìfẹ́ tẹ́ ẹ ní nílùú ìfẹ́ náà ò ní bàjẹ́. wọ́n ló dáa kọ́mọlúàbí èèyàn kó máa ṣòótọ́. ẹ wo tàdéhùn yọrí sí bí bàbá ṣe wí. orí ẹni ní gbé ni wọ́n lórí làbá bọ àbá fòrì sálẹ̀. ẹlẹ́dàá mi má jẹ́ ìṣàbùrú láyé o. ẹ ṣeun ẹ̀gbọ́n bí àwọn olórin ṣe máa ń kọrin ni. wọ́n ní ọmọ wáwá o ọmọ wẹ́rẹ́ ọmọ wẹ́wẹ́ o ọmọ wẹ́rẹ́ ọmọ mọ̀ ní òtítà obìnrin nílé ọkọ orí mi mọ́ gbò títà tèmi ọmọ lérè o. ọmọ wẹ́wẹ́ o ọmọ wẹ́rẹ́ ọmọ wẹ́wẹ́ o ọmọ wẹ́rẹ́ ọmọ mọ̀ ní òtítà obìnrin nílé ọkọ orí mi mọ́ gbò títà tèmi ọmọ lérè o. ọmọ wẹ́wẹ́ o ọmọ wẹ́rẹ́ ọmọ wẹ́wẹ́ ọmọ wẹ́rẹ́ ọmọ mi ní òtítà obìnrin nílé ọkọ orí mi máa ń òtítà obìnrin ọmọ lérè ọmọ wẹ́wẹ́ ọmọ wẹ́rẹ́ ọmọ wẹ́wẹ́ ọmọ wẹ́rẹ́ ọmọ ní òtítà. kájáwé bọ́ọ̀lù níbí inú òdì Àbíkẹ́ onírú ọmọ lásán kọ́ Àbíkẹ́ onírú ọmọ lásán ni. ẹyẹ ọ̀kín yàtọ̀ ní
nínú ẹyẹ eku así yàtọ̀ nínú eku ẹyẹ ọ̀kín yàtọ̀ nínú ẹyẹ eku así yàtọ̀ nínú eku Àbíkẹ́